Ise pa ya nla fun gba ikeyin. Ise pa ya nla fun gba ikeyin. Olugbenga omo ojo. Ise pa ya nla fun gba ikeyin. Ise pa ya nla fun gba ikeyin. Ti Olorun fi han wa wi pe ka ma se gbe. Payanla ha Opo eniyan lo ma ti se ti won ti kuna gu Olorun ah Sugbon nipa ore ofe Eledumare o fi omo re kan soso se ra pada fun wa ha laipe ojo ojo ti a o mo ha Olubalan pada bo lati wa sa awon ayofe lo abi ki le ni mo wi oda Ise pa nla nla re yes nipa opin aye yes ti o nto ka ijoba run yes lati satunse aye yes ni gbogbo ona yes ise pa ya nla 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 ha ise pa ya nla fun gba ikeyin ise pa ya nla fun gba ikeyin omo ojo isipaya nla fun gba ikeyin ah isipaya nla fun gba ikeyin ti Olorun fi han wa wi pe ka ma se gbe his majesty films barakun brother James ko ba soro fun Olodumare oga ogo to da gbugbu aye lati moye idirun kankan ti nbe lori gbugbu omo ida eniyan ati lati moye yanrin bo ti po to repete leti oku tabi nibi kibi ati lati moye irawo kankan patapata to so lodo so furufu ko le soro lati mo e nitori pe se owo Olodumare iwo na ise aran mi si oni emi orun loruko teni do ti a ba so pe aferu pe ka pada ka fi erukuru ferukuru ki lo tumo si ninu irin ajo alaye okan esa gege ba ti ko ninu le Genesis ori kata ise ko ko dilogo ah ndori oni erupe ni iwo wo yo se pada di erupe ni o tumo si iku lo tumo si ben sa oro yi e da iku na ni e ma do sa o ta lo fe ku iwo ni ku kan iwo lo setan ti ku kini mo se ma ti se iwo ni ku kan ori mi ko je da mi ko bibeli le mi ki o ki gugu kan shala yo je la o joga to ko joga ni ni jora mo bo mo fe ke lo kun mo fun mi life en kokan bo se mo pe emi ni mo sumo ni jula ni gbo awon re ni mo lero yi pe ko ye ke fi bo kan pamo fun mi ora James kilo nsele e wo bra kola ti n ba la jule bayi ti n ba di ju bayi iro lo ni gbo ora iro lo ni e wo se ti ri bi te yo la ju bayi ju ma lala ah o nse mi a mo ran ti mo wa ri da bi pe eyan fe ku ikú ti dé oríṣiríṣi àwọn nǹkan ẹ̀dú ẹni ẹ̀ ń ríran pé ẹ fẹ́ kú rakọlá àwọn nǹkan yìí lẹ́rìí tèmi nìkan ń dárò tí mi lè sọ fún yàn èyí ju nǹkan tẹ́lẹ̀ máa dárò tẹ́ a máa mú mọ́ra lọ́nà rakọlá ẹ̀yìn náà mọ̀ pé irú nǹkan báyìí yóò ṣe máa sọ àwọn ìrírí tí mò ń rí àwọn ló di ọ̀rọ̀ sí mi ń tí mi lè sọ fẹ́nikẹ́ni
ibu Hello, Bracola. Missing. And then you go sing, Coco. So important. Ishipaya bami. Brother James, mo ri ninu alaye wipe emi ati yin a jo lilo ade ibi ebuti omi kan a fe kan mi. Won wa ri pe bibi ti a ti pon mi lo brother James, e ko dede yi osubu ni le ko sinu mi. Mo wa bere si ni wa yin ni mo bi pe ta ni mo n wa yin ninu mi. Ki n to se ju pe ki n mo ka tun mo n to sele, mo ri pe agbara omi yi o ti wo yin lo. Mi wa ri bi edun yin mo sa mu gbiyanju mo brother James, abo luwa o ni fi wa sile. Ohun ti mo ko ro ri ninu oro yi ni wipe adara ki a tera mo adura paapa ki a gbegbese to ye.
Ori Dáfídì,
ori ketalelogun o ni bi emi ti le rin ni afoni foji ojiji ku emi ki yo beru ibi kan nitori ti oluwa wa pelu mi ogore ati opa re won tu mi ninu iwo te tabile o je sile ni iwaju mi ni oju awon ota mi iwo da lo si mi ni ori ago mi si kun akuwa sile ni toto ire ase anu olorun olodumare yo ma ba yin gbe ati bi pe olorun ti fun yin ni isegun lori iku ati sa oku kokoro iku ati popu olorun ti fi fun yin brother James e gbagbo olorun ti segun iku fun yin alafia ni fun yin brother James alafia peace be unto you in the name of Jesus yes brother James to ba di ale ola pelu ma bo wo olorun ati iranse olorun ore mi ti won wa ni mo fe ke wa ba wa ni ile yi awa meteta yi a ma gbadura pataki ni so yi olorun a de fun ni ise yes olorun a fun ni ise yes o ni o gbe iku mi ni ise o ni iku oro re da so ise ti re da ni atete kan se ni oro wa oro na si nbe pelu olorun olorun mi mo ni oro na Hallelujah.
E ba yin wo lore le? Eyin gongo ni baba to nrele. He? He ki lo ma nse eyan omo yi na? Orin ti agbalagba n gbo to nsunkun orun arigbo le wa nko fe mi. Be ma lo ma tale ogun yin mo. Eyin te ti dagba yi to ye ke ma ti lo. Te ti so ye ke ti lo le dan. Be ma te ti lo le oro bi. He? Eyin mo ye leko o. E leko e leko ni o. E leko. At my age. Don't doubt this old lady. He said to about one. Don't get to what you say. I said, hey, boy, it's one corner. He little lo to ruru. He little lo tarara. Only to one cover bony. He won in one corner. He won't look new. Oh, this old lady. I said, hey, make you cook, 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 James, ejo ti awon agbagba aye ati agbagba run ba ti pa owo po ti won so pa won o fo ohun eru fun eru ti won so pa won o fo ohun eru pe fun eru pe ti won so pa won o fo ohun kuru fun eru kuru o di jojo na eni ta ba korin fun to mo pe eru pe ni ohun ohun o se pada di eru pe iwo James eru pe ni e o se pada di eru pe akoko to fun o lati lo ran ba olorun eleda re o ti ye mi bibeli mi ti so fun mi wi pe oni kin ba isu wi ati se owo re oni yo si sa ni waju mi iwo isu pada leyin mi James keke ina la fi gbe ilija lo enoku ba olorun re ko si simo ko seda kan tori akoko ti e to lati lo wo ohun elo ta ti pese sile fun fun irin ajo ti re ko si re bo si leyin mo si eyin ara ye npe ni kosi sugbon ohun elo irin ajo yara ikeyin eyi ti o gbe pada dodo eleda re ohun lo won leyin wo nu won esa inu ile yi mo orun re tun dun esa ekeji na inu e mo o inu e mo sugbon ko mo to ile yi bi eda alaye ba de oja to ba fe ra aso aso to hun to le ba lara mu ohun ni ma n pada ara e to won la yo lo ti yanju ibe lo fe gbe re si o to si su to lo re pa olorun eleda re ni la koko to eru pe ni o se pada di eru pe e gboro e babara babara o ti ye mi e wa gbo bemi ti le rin laarin afoni boju iku emi ki o beru iku kan eleyi se temi ko si ki se temi o emi ko si ko si o o ti ta kumale dele Dele, you are blessed. Dele, Emma Bella lay you. Sir, show you can lay my dear dog. My name is now, be our name, be more worried than the other. Sir, God bless you. Yes, sir. Yes, sir. All right. Yes, sir. Dele. Yes, sir. Yes, sir. Brother J.
James. Brother James. Emi ale jo ena ni. Ki lo de to kan ko. Ki lo de ti o fe do lori o. Ni tori ko pa won yan ori emi. O mi le ri ene kan tu. Ni tori pe ko si ibase kan. La ani ara yi. Atara won. Be ni mo so fun. Ko si ibase kan kan. La ani ara yi. Again, I don't believe me. Baba, it is a mistake. Allah, you leave me. And you are on the basket for what you did in the machine. You mean, I see so. I love to see my mother. My sister, to buy my sister also. Jesus, I'm not a year. But man. Il me sent ọpọlọpọ ló ń ṣe gbé nítorí wọn kò ní ìmọ̀ ìṣípayá wọn ọpọlọpọ ni ó kọminú nítorí wọn ò ní ìtọ́ni lórí wọn. Ah! Emi! Kuni ye! Ah! Iru!
Mo mọ
sẹyin náà mọ pé àwa náà a jìnà sí bíbélì ojoojúmọ là ń ka tó bá wá jẹ bẹẹ èmi gan ní láti rí yín mo náà mẹsẹjì kan láti dìlíwà fún ẹyìn náà. Kò sí problem. Ó dàbò kété kí. Kalẹ̀ tó sọ̀rọ̀. Rọ James dájú. Ok, mo gbọ́ pé o ní James. Kí ló sọ fún ṣẹlẹ̀? Wọ́n ní kí fún mi wá rí àwọn. Wọ́n mọ̀ jọ fẹ́ ṣe region ní ilé àwọn ọ̀dọ́ àwọn. Ok, that's good. Ok. Wọ́n dẹ́yìn náà máa sọ mi. Ṣé kò dára ni? Èmi fi pé mo rí bákan bákan. Kò sí bákan bákan kankan bẹ̀. Maidia, kò sí bákan bákan. Wo tí wọ́n bá gbẹ́rù ìgbésẹ̀ yìí láti ìgbà tí wọ́n wà báyìí kí wọ́n tó dé inú ilé ara wọn. Tá bá gbẹ́rù ìgbésẹ̀ yìí, ohun tó dára gan láti lè máa fi ọ̀rọ̀ Ọlọ́run jomi tó ro ọ̀rọ̀ láàrin ara wọn. Kí wọ́n sì jọ máa gbàdúrà papọ̀. Nípa báyìí, ìdílé wọn yóò dára gẹ́gẹ́ bí ìdílé onígbàgbọ́. Á dára, á lágbára. Ọlọ́run ó sì máa wà pẹ̀lú wọn. Àdúrà ló kọjá ká máa fi tì wọ́n lẹ́yìn. Èmi náà mọ tí tó máa yà. Ọ̀pọ̀lọpọ̀ mi máa láyé ṣúwẹ́ ìtìbọ̀rí ẹ̀kẹ́ mi tí. Adẹ́gbà mi wá omi tútù. Ó mà ṣe o, ìyàwó ń fọbọ́, kò mọ̀ pé lóru òní la ó gba ọkọ ìyàwó lọ́wọ́ ìyàwó. Àdúrà mi ni wípé kélé dùà òkè kó ṣàbá ń fún ọlọ́kọ rere torí pé èmi ti gba ilé yìí gẹ́gẹ́ bí kádàrá mi ná. Ìgbà wọn lẹ́gẹ́yìn mi. Ìwé tí mo ní kẹ́ka ṣe ti ká 4 Thessalonians chapter 4 13 to 14. Ẹ̀tẹ̀ ìdáhùn sí ibi rẹ̀ ni pípa ọlẹ́dẹ́yìn ni ọ̀rọ̀ ewé tẹ́lẹ̀kẹ́ka ń ti ká. Ó sọ wípé ṣùgbọ́n kí ẹ̀yin má ṣe dàbí òpè ara ẹni tó kú nínú Olúwa àti pé kí ẹ̀yin kí ó má ṣe dààmú gẹ́gẹ́ bí ẹni tó kú tí kò ní ìrètí. Tí a bá gbàgbọ́ wípé Jésù ti kú ó sì jíǹde bẹ́ẹ̀ gẹ́lẹ́ Olúwa yóò kó àwọn tó kú nínú Kristi wá pẹ̀lú ara rẹ̀. Ṣùgbọ́n kí ni eléyìí ní ṣe pẹ̀lú àdúrà wa ní àṣàlẹ̀ yìí? Gbogbo ní ìwọ bá sọ kò sẹ́ni tó kú kò lè sẹ́ni tó máa kú ṣùgbọ́n mo kà fẹ́ kó ka oyè ẹ̀ dáadáa. Nítorí pé lẹ́yìn iṣẹ́ òru tá a bá ṣe lálẹ́ yìí ní òwúrọ̀ ńlá àwọn ìrìn àjò kan wà tèmi àti ẹ tá a yọ máa rìn lọ́nà kan sí ìkejì. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tó ń ṣàìsàn bẹ́ẹ̀ ni kò sì sẹ́ni ẹnikẹ́ni tó kú àbí àyípẹ́ ẹnikẹ́ni kú ni tàbí ẹnìkan fẹ́ kú. Ṣé o ka ṣé o yí ẹ dáadáa? Ẹ máa ṣiṣẹ́ lọ. Níbo la ń lọ? Àti pé àwọn àpẹẹrẹ mi la máa rí. Sọ́nà ẹ̀gbọ́n James tó ti tọ́jú ẹ̀dẹ̀ láti gbà yẹn ó kàn máa ń wà mọ́ dí yìí á kọ̀ dájọ́ pò ó á fọwọ́ òǹta kò ń bá ríyàn ṣe òun bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kápọ̀dá wà ní. Wọ́n ní bóyá ó ní ìkọ̀kọ̀ ti sọ fún pàápàá ṣe nìkọ̀kọ̀ ẹ̀mú pẹ́yìn lọ́lọ́ rẹ̀ ó bí ó ní nǹkan mí ìdẹ́kù ti sọ fún yín ní ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ láàrin òun àti àfẹ́sọ́nà ohun tí èmi ti ẹ̀rù tẹ́lẹ̀ ni pé bóyá ìwọ gẹ́gẹ́ bí ìyá bóyá ti jẹ́ kó o mọ̀ bóyá ẹ̀ tí ìfẹ́ jẹ́ kémi mọ̀ ni ṣùgbọ́n kò sí láburú ọlọ́run á wà pẹ̀lú wa lórí ọ̀rọ̀ yẹn màá wà èmi náà ń kíyèsí o
mo kiyesi o to sele ni pe ma ba so o to ba wa nbe a le so fun mi at least I ti ri e mo kan e ri e mo kan ti o si e le ri ku to nwe iwaju enikan ni won wa eni ti won bo won da bi pe boya mori ohun kan ti won gbe bi ile won gba nkan kan sori bayi o kare lai ile ti eda igberu ro ba tejumo ko le wonu re dada ko le ri awon ti won bo ah o to ni sa o mo ti ri orisirisi awon eniyan o mori bi ti won ko owo si awon eniyan si nfo owo won na owo ewo mo ri bi ti agbere wa iru ewo lawon eniyan wa nse yi e duro na e wa awon okunrin meji e bi won tin se e bi won tin se e ba awon okunrin tin se mo ri binu e bo tin se e bo tin se e bo tin se e bo tin se kino de ta awon eyan fi nse ru eleyi e wa na ma ba soro tori mi na o mo boya ewo na npada bo wa dara po mo emi ko ipe ti oluwa bi ijoba ogungun wo
Oluwa ijoba kokowo Oluwa ijoba kokowo mo pa ko duro de gidi gidi gan ni o ko sara gidi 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 gan so mo wi pe iwo lori satin gbe ni wonu parun iwo lori satin gbe opolopo won eniyan wonu gbekun so mo wi pe iwo ni orisa to ngbe opolopo won eniyan wonu na ajo ti ki ku mo pa ko sara gidi o no ko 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 Where's my dad? My mom? What of my church member? My drama ministry? Mommy Samuel? Mommy Sukami? My wife? Your wife is another? Who will come? Brother James, I go buy your car. Oh no, very young, daddy. Only that when you're a man. Want to party? Want to shoot me? Want to buy shit? Who bought a river? I must see my dad. I need to see my dad. What of my dad? Fumiko, your wife is under me. I need to see my dad, my church member. What of my dad, my ministry? People, I want to just win you. I'm going to win you. You can't win you. I'm going to win you. I'm going to win you. James, wole lo. O sese ko ri awon eniyan re nibe. O ya wole lo. It's a golden city, golden, beautiful house. But I need to see my people. I need to see my people. I need to see my people. Baba, I come. I couldn't see you looking. When you were right, I couldn't see you looking. But don't know how to go. Àmọ́ ẹ̀ rí fún gbogbo ọ̀nà sí ilé olóògbé ilé ọ̀dá. Èwo tún lè. Ilé olóògbé ló rẹ̀. Sára rẹ ló. Ẹ wo. Gbogbo ìdí ẹ̀ tí ẹ ṣe ló kàn. Èyí tó kàn mí ni àwọn ènìyàn mi. Àwọn ò sí máa. People, where are my people? Where are my people? Who are we going to be? But the people say, what do? Kilo de traffic column to buy. Alagba. Ibiti ewa. Kishe bi giri giri. Pele, pele, lo ibubo. Ẹ má dúró sá, àwọn ènìyàn mi ni mò ń wá. Ibi kì í ṣe ibi tí ẹ ti lè rí àwọn ènìyàn yín. Ibi fún àwọn ènìyàn ọ̀tọ̀ ni a pèsè rẹ̀. Nítorí ọ̀pọ̀ lọ́wọ́ ṣùgbọ́n díẹ̀ làwọn òṣìṣẹ́.
What of my church member? What of my drama ministry members? I didn't know here. Fumi ko yawo mi. Ko si alagba. E je kin tu wa won lo bayi. Boya mo le ri won. E ju o. Alagba won eniyan mi ma wa nibi yi. O si be. But I need to see my people. Where are my people? Where's my dad? Where's my mom? Where's my wife? Ki lo de ti en da arakunrin yi duro e da lohun e fun ni ticket re ki o ma lo a ba ti da lohun sugbo oju ore kokodilogbo oluko da wa be ni awon to ye ko to si waju re a ko ri eni kene ninu o ya e gbe oruko re lo si number 2 But I need to see my people. Temi to pe bali. O ma se o. Ojo James Olugbenga Jacob. That is my name. That is my name. But I need to see my people. Where are my people? To see my people. Where are my people? Where are my people? My church members? My drama ministry members? Where are they? Ah! Yawo mi fun mi da. I need to see my people. Where can you help me to see my people? Oju e. Yo wa won yi. Sister Kemi! Brother James! Sister Kemi! Hallelujah! Congratulations! So you made it! You are made it! Kile Sendi! Ọlọrun tin fi owe bani soro be gele na lori ile aye ati papa bi ohun eniyan se ri be lo won Ọlọrun papa se ri gele e wo leyin gbogbo irin ajo yi pata iran ta fi han mi ati papa emi ro ti aye yi ni bi ko se wi pe iku aye raye la nso nipa re mo ma taji soju aye leyin igba ti mo taji soju aye irin ajo se wa bere ni perewu oh my god
Where's my mom? I want to see my dad. Where's my dad? Where's my mom? You have already disappointed me, so go! Go! Go!
Bra James. Se bi gbogbo nkan te ri bo se ri ni. O ga o. Ai ko sa ki ba. Jo e mo te da be, wo joko ba. Ah. Aduro ki lele. Emi pe e o ri any member even when you are conscious pere but le wo ko bo se buru to daddy mi o ri anybody mi o ri mama mi o ri daddy mi o ri mama ji o mi o ri any member sister te so pe e ri ti ero ko ye bo mu yen tun le pada daddy sister kemi sister kemi so le sister kemi I did not see others. Hey, Ah. Ebi mo ise re. Iwo ma fe gbona. Ki o gbona. To ba de fe tutu. Ki o tutu. Ko gbona ko tutu na o po jade. Ah. E ori ebi mo mi ji o. Ah! Oluwa kini mo se? Ma je se gbe. Fanu gba ni. Fi eje re. Ti ko laba won. Ati omi ara re ti ko laba won. Je ko dapo mo aye mi ko so mi di nimo daddy woni wo ri mi e wo mi ni e ba je se gbe mommy nigba te mi keyin ko ma lo pelu daddy awa se bi ko Mummy, Daddy, make a juno so much party. The make a solio woman. It's my bad job for me. I'm barren alone. Only soil the popcorn. But what a part I didn't delay. La ma fi ijọba Ọlọrun se je. Ah. O ya ke ina mo. Ki se bi ti iyan gbe yan wo kun. Ki se bi ti iyan so la so mu. To mo lu le pelu eri to so mu la so mu. E jira ka ni. E yi pada ni. Run me low, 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 run
ba mi ishipaya ba mi ti olorun fi aye yi ti sa ko si on kankan nile e wo eye eniyan ni mo wa baba mi n ko ni baba mo ni ayo lati so fun ni pe aye yi ti sa ko ma so fun ni aye ti ma ohun aye n koja lo pelu ifekunse re eyin ayanfe e mura eyin ayanfe eyin ara mi ni oluwa e ma mura ti n ba wa won nibe ti n ba ri won nibe o ma ku si olowo eyin ayanfe eyin ayanfe dide jesu tun mesile e mura e mura e mura isipaya nla fun gba ikeyin isipaya nla fun gba ikeyin olugbenga omo ojo isipaya nla fun gba ikeyin isipaya nla fun gba ikeyin ti olorun fi yan wa wi pe ka ma se gbe isipaya nla ha ọ̀pọ̀ ènìyàn ló má ti ṣẹ́ tí wọ́n ti kùnà ogun ọlọ́run ṣùgbọ́n nípa ore ọ̀fẹ́ elédùmarè ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo ṣera padà fún wa láìpẹ́ ọjọ́ ọjọ́ tí a ò mọ̀ olùgbàlà ń padà bọ̀ láti wá ṣe àwọn àyànfẹ́ lọ àbí kí lẹ́ni.